I'm going to Tema. Tema. Inside for Tema. Okay, may I help you call the person or may I just show you Tasi, you carry the baby? I want you to show me Tasi. Okay, you want Tasi? Yeah. Okay. No problem. I will show you the Tasi. No problem. I will show you the Tasi. Here, Tasi. Let me go there and go and pick up Tasi. Fatima, or any dada. Kiki,
emi olowo un pupo ohun fefe fatima okiki ola oro kan to ibota mo abo eso mo to ba le go fatima re to ba le gba o ti bo sai ore mi ise olowa kiri ore bi ise sile na owo to po to deru bo si o be lo ja mi fatima okiki ola ara ko to ibota mo abo eso o se to ka mi to ba se to ka mi o ti bo sai to ba se to ka mi o se to ka mi o to ba se to ka mi o ti bo sai to ba se to ka mi alekun onile ah salam alekun onile alayo mo nbere o ejo won se mo ba nile sise salam alekun onile alayo mo nbere o ejo won se mo ba nile Salam alekun onile Alayo mo nbere o Ejo won se mo ba nile sise Salam alekun onile Salam alekun Alayo mo nbere o Ejo won se mo ba nile Moni amiru sise le mi je Sawai ni won pe mi o Alayo mo nbere Ejo wo se mo ba nile Salam alekun onile Alayo mo nbere o Ejo wo se mo ba nile Moni amiru sise ni mo jese Olorire na pe mi o Sawa ti won pe mi o Alayo mo nbere Ejo wo se mo ba nile Salam alekun onile Alayo mo nbere o Ejo wo se mo ba nile Alafia feni to de Alafia feni to bo wa o Alayo sinile Mo ma to de Salam alekun
ti sonu mi fun e shalaya ojise mi fun e pe mi ori pa mora mo rara ife ise to ni mo ni si e eyin ju mi omo saudi agba to sare nu e kan bi kan o le yo ma le nkan mo wo nu odo mi ore ja ojiji lari eyin ko si ru okis iwa ma lo kan mi yan saudi salam aleikum onile alayo mo bere o eja wo se mo badile gogo te so loye mi pata lo to ojise fun mi ise mo wa se ni Dada
dale debi e o so fun mi tele keke wa mi wa bi be se pe mi lojiji o ya mi lenu gan o kiki omo mi ki owo jade le na oro ikeya o e ohun mo wa fun omo mi fatimota aduni fatimota oro yen pogan Adun ni wa teti ko gbo mi omo mi o Fatima wa teti ko gbo mi omo mi wa teti ko gbo mi omo mi o Adun ni wa teti ko gbo mi omo mi Aba kan lo wa baba e wa oro to wa so pa wa lero wa teti ko gbo mi omo mi wa teti ko gbo mi omo mi o La siwa o maga o Oh la la siwa o maga Oh la la ti gawe meje pelu opolopo aduwa kojo ideya o e to pe omo mi ohun lo pe mi wa omo mi wa teti go ba mi omo mi o wa teti go ba mi omo mi Bi Fatima tami tani mo lo de o ta lo wa ninu ko to yo ololufe mi ni to fe pe mi ni iyawo sawa itile nwo oko mi ke kilo wi shoshi ma de ba mi omo mi Fatima ta o Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Alaikum assalam wa rahmatullahi wa barakatuh Ya wa eku owuro o alaja madina tu ah pari ti de mama saudi fatima Eku owuro o se dada leji mo reti reti lana igba ti e ma fi de asabi emi ti sun ati pe oju ti mo nwo yi ojoju kan ti mo mo omo ilu oni alaji ya mi ru ausa vivo eh kwara sale mi lorin na ti bi mi ilu to jina sina to sun ma li dona urani lo wa fi kalamu da molekun wa ise kanju mama e fokan yi bale to ba dojo ni kai e ma ran family mi ilere ni mo ti wa olorire amiru oko rere lomo yin fe ore ni bo ti tagbo agbo ka efe ohun ti mo ri ni ilu kana oya mi lenu ore ni bo ti tagbo agbo ka efe ohun ti mo ri ni ilu kana oya mi lenu ore ni bari ti de mama fatima ore ni bari ti de lori ni lukana to ya elenu o ya so fun mi kingo eni mo ti ta to agba ka efi o ti mo ri ni lukana o ya ni lenu ara mi bari ti de mama fatima ara mi bari ti de mayo mi lenu ki lori ni lukana o je ka efi je ngo gana ti mo de ile omo mi ori ka efi kan foto ti mori ni se lojo omo e isolade omo to salaisi lojo to ti pe ara mi joba tan mi iru yen o le sele mo bari ti ile joba tan mi iru yen o le sele mo o da e atun wa to ba se pero to ba se pero to ba se pero se pero ore to ba se pero
ise saida fatimo eduro eduro e ba mi pe won o e ba mi pe sebori mi o ye pada ti wa toko e oni ti mo wa fun o oni ti mo pada fun e pada jo sanu mi a ma pada nsi mommy ma so fofo mi ko you turn pale mi ja pada tori olorun ja pada olowo ori mi ja pada sebori mama mi ja pada mi o mo ohun ti wo tu ba wa ja pada Ati ko gboro mi ma se ja pada Ati ko gboro mi da ma se ja pada yo lo ibi ka lo ma se ja pada ibe yen ibo da ti di yo ma se ja pada so fun won fun duro nle ma se ja pada ti mo se si ma ye ma se ja pada ti mo se si ma ye ma se ja pada Ati ko gboro mi dada ma se ja pada Okay, Sonika, Sonika, Kapadani. Akwada, ma lowo so ti mo se wa yi. Inu kan run mi, irun mi, irun mi gidigidi. Wo, jam back. Jam back tin ba se gas akwada, se se kapada a lo ba won nisin. Deru baba ma binu pe mo fara pamọ fun e emi o ki se eda adari mu mo ti di afara meji yo to ni mo ti fi gba kan di alaye gege bi ti eri amọ o ma da mo won o je o pe won da emi o won da lebo gbogbo n ti ambo gbogbo e lo ti yan si ya re kedere ya mi leni ti o nwo Egbe iya re to tele iya re wa lati Nigeria won. Nigba ti mo de ajulo. Wo o se sele ri. Duro na o madam. Omo eda o bolongo. Asiko to da ye o ti to. Awon jomo ni ma sisiya. O ti kan ju aso run wa lai. Nipia ko para su di aye Titi ta ko ko a fi to Koma ko bo ko para su di aye Titi ta ko ko a fi to Gbogbo ti mo ni ti eni To ololufe O ti ga Alawu mi sore fun mi o po
mo n foju riran o dese fun mi mo n fe se mi ni o opa to da pa sibi to ye ka pa gbe ohun lo da kun sibi to ye bo wa o ko se mi ni ka fi eleti ikun o de ti fun mi mo n fe ti mi gboran o ko se mi la fowo tele bi topolo ninu idera ohun ni mo gojule o ninu isoro ohun ni mo beyin ti emi o ni salai ore oluwa lo sore fun mi to po o emi o ni salai ore ani alahu lo sore fun mi to po o emi o ni salai ore amoru ji mi olohun lo sore fun e to po o emi o ni salai ore baba giwa alahu lo sore fun e to po o emi o ni salai iya roji ya ori e si alahu lo sore fun e to po o emi o ni salai ore ali ma je lili oluwa lo sore fun yin to po o emi o ni salai ore emi o ni salai ore o emi o ni salai ore engineer fada yi eyin o ni salai ore Oyibo to takuba ani lukutonu.
to se mi